ọ̀gbọ̀ ọba wa gọ̀ ni ọmọ sọ̀rọ̀ yàkìsàkì sọ́ba lọ́la. iye ìyálòde tó jẹ sóyè kan yẹpẹrẹ ló pè ní. wá rí i pé wọ́n wá fẹ́ sọ̀rọ̀ ànádì bá mi kò ju tó mọ́ nǹkan dá ọ bàjẹ́ o. ifá tí wọ́n ti dá tí gbogbo ìlú ti mọ̀ pé ifá báyìí là dá èmi ò rò pé àbújá kan tó wà lọ́rùn ọ̀pẹ. àbí kò ní í dáa fún fani. ẹ̀yin ẹ bá dúró tún bẹ̀rẹ̀ o. bó o bá dáná ogun fún mi ìbọn ọ̀yá náà ogun. wọ́n mi ìjà kan náà fi jẹ́ bọ́ bọ̀ ọ́wọ́ ìyálóde. ọ̀nà ẹgbẹ́ ayé àwọn ẹlẹ́gbẹ́ àgbà. gbọ́dọ̀ yín lọ nílé bo tẹ bá dọ̀wọ́ ẹ̀dọ̀ tán. erin kọjá lóko àgbẹ̀ ń tàkà sẹ́pin lápẹ̀kú bàbá àgbẹ̀ ó fọkọ́ pẹ̀rin rí ni. tọ́fẹ́ kù dẹ̀dẹ̀ kọjá nìkan rí. kábíyèsí bàbá o. mo sì lájú mi náà sì bàbá láyé jẹ́. ẹni bá fojú dọ́ba. àwọn wọ́wọ́. ẹ̀ṣẹ̀ bàbá yín lẹ̀ ń jẹ́ o. ó ti fọwọ́ la ìdá mi lórí tẹ́tẹ́ sì ni kò gé ọ lọ́wọ́. balógun òkú àlejò mi o. Adébímpé bẹ́mi náà bá kó tí mo bá rò fún nǹkan sèmi náà. dúró náà arábìnrin ibo lẹ ti ń bọ̀ gan kí ló bá yín dé gbogbo eléyìí kí ló dé tí gbogbo ẹ̀jẹ̀ kún gbogbo ara yín báyìí. ẹ rẹtu ẹ sanwó ẹ gbòdò ọ̀yà láwìn ẹ tún wá délé ẹ gbé sọmọ aláàkà òbéèrè yín. sọrí ìyálóde kì í ṣe ìyẹrẹ eku ẹ̀dá eku burúkú eku rádaràdá ni. kúrákútà rẹ tó ló wọn palẹ̀ ilẹ̀ ni ó sùn. ilẹ̀ ni wọn náà sùn wíwọ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. wọ́n fẹ́ fún ọ ní ọjọ́ mẹ́ta péré. pé kí ni o. kó o fi orí àpèrè lẹ̀ bíbẹ̀ kọ́ nítorí wọn lẹ́yìn iṣu kan kó o rí lẹ́yìn ewúrà. àwọ̀ ajá balẹ̀ báyìí ní tẹ̀wé ọdún ara balẹ̀ níta wòdì táwọn ní bá ó fọ̀rọ̀ rẹ Adébímpé àfàtì nítorọ rẹ nítorí gbónúgbó kan ìrántí àfàmọ́ rẹ lórí àfàtì. tó o bá dúró bí odò wọn bọ̀ dúró tó o bá dáwẹ̀rẹ̀ bí odò wọn bọ̀ dáwẹ̀rẹ̀ bí odò wọn fi yí ọ bí odò tó o bá gbé gíńbù fún òde fara rẹ sàn. èmi àtàbúrò mi àwọn òbí wa ti kú bí ọdún 6 sẹ́yìn. má ṣe o. àwọn ẹbí ò sújà wà pàápàá. bàrà oko nà mú àyà àyàbá àyà tẹ́bí kí bá ya ẹnìkan sí. èmi tí mo dá gbòjó tí mo dá orí omi mo dá gbòjẹ̀gbọ̀n mo dá bèbí odò èmi ò gbólógbó ológbò fi abojú wéré yéré èyàn mi àjẹ̀dù èèyàn má gbòkó lẹ́ẹ̀bù àti sẹ́mu alágàdá gbòdò. irọ́ ló kọ́ balógun ikú tèmi ò sọ ni. ọ̀tọ̀ ni Adélé ọ̀tọ̀ ni ọba ìlú ilé mi Adébímpé jẹun.